Ademola Adelakun, ore wa omoluabi, olopolo pipe, bayi o. Benny, Kodaka Masikandu Nights, Sukwara, Wanibatashi Walodo, Prince Ademola Adelakun, Board of War, Lenya Kitchen, Tomakuri, Tinshini Music and Film Industry, Ejana Rawaleti, and we set Ademola Adelakun Megasta Tishi, Olu produce movie tap, and Kolia, and Mufolo Shauko, Alukoro, Olu Debu, Olu Duede, Eyoka, Lakasaba, Babatulisho, La Follow Show, Atibe Bello, like Bay, Ademola Adelakun, Nice, or Sugar Diabetes, with chronic infection lowo ta wa yi le iwosan to wa pelu akitiyan bi ara ore atojulumo ta ti se ran lowo owo sugun se ni laanu wi pe won ti gi ese Ademola Adelakun awon doctor se so fun wa pe o nilo itoju loke okun nilu Germany iran lowo eyen leyin ju anu omo Nigeria ni de yi ati loke okun la fe bayi o dupe fọlọrun tori pe ni gbogbo ona ani nkan meji ju ka ma dupe fọlọrun na lo Oruko temi ni Ademola Adelakun Megastar so producer ni mi fun opopolopo orin ati cinema ti gbogbo aye mo en to ba mo mi dada dele dele o mo pe ninu nkan ti mo korira ju ti mo ma sa fun ju laye orin ki n toro abi ki n bebe abi ki n gbe bukata mi lo ba ti elomiran tori pe mo nigbagbo pe onikaruku lo sise lati gbo bukata re nigba ti wahala isese bere mo koko ro pe ohun ti mo le dojuko funra mi tabi se operation ooto ati se operation won de ti gi ese kan sugbon sibe naa ope ni fọlọrun igba ton pari ohun gbogbo ton mo so pe ni kia kia lai fi akoko sofo agboro tesiwaju lori itoju to peye fun opa eyin fun oju ati fun gbogbo awon eya ara to ku awon dokita bi bayi won ti gba toke okun soro hospital ti won ti le se won ti ni ka ma bo ṣùgbọ́n owó tí a nílò ó kọjá agbára wa o níbo láti fẹ́ rí agbára wa ò ká eléyìí ló jẹ́ kó pa dandan fún mi láti pàtijú tì láti pa gbogbo ohunkóhun tì láti fojú hàn fúnrara mi láti wá bẹ̀bẹ̀ fún ọmọ nàìjíríà onínú dídùn ọlọ́rẹ ipe kẹ dákun kẹ ràn wá lọ́wọ́ nítorí pé ẹni àìsàn pa kò tó nǹkan ẹni owó pa ló pọ̀ jù tó bá ṣe pé mo ti ṣe rere díẹ̀ rí tí ẹ bá rántí ẹ bá wo rere tí mo ṣe o tó bá ṣe pé mo ṣe ìka tó pọ̀ tí ẹ lè gbàgbé ẹ má wo tìka tí mo ṣe o tí ọlọ́run ni kí ẹ wò mọ́ mi lára ẹ má jẹ́ ṣòfò ẹ má jẹ́ ṣègbè àwọn tó mọ̀ mí dáadáa wọ́n mọ̀ wípé nínú ohun orí tọ́lọ́run ṣe fún mi nínú ẹ̀bùn tọ́lọ́run fún mi nínú ọgbọ́n orí àti ṣe nǹkan kan nu orin àti ṣe nǹkan kan nu sinimá níbo la wá fẹ́ gbégbà bàtà lẹ́sẹ̀ méjì gan àsáré káàkiri àti ìlébá àfòsókè àti ìrọ̀ ọwọ́ òtí tó gbogbo la fẹ́ gbélé ìgbà àfikọ́ ọlọ́run ràn yín lọ́wọ́ láti ràn mí lọ́wọ́ o ẹ má jẹ́ ṣòfò ẹ má jẹ́ ṣègbè ẹ má jẹ́ káyé fi mí kún ọlá tó wọlẹ̀ sí bojì tí ò ríta mọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹ dìde o ẹ dìde ẹ ṣàánú tọlọ́run ni kẹ wo káàkiri àgbáyé ẹ ṣàánú fún wa ẹni firu eléyìí gbà ọ. ẹ wá dákun ẹ ṣàánú wa àfẹ kí Ademola Adelakun kú báyìí ohunkóhun tẹ ẹ bá nípa láti ṣèrànlọwọ fún ẹyin náà lẹni kejì ẹ ẹ fowó sàkàtù nọmba yìí Adelakun olúbùkọlá olófisayọ gtbank 04313834233 lẹẹkan sí 04313834233 tàbí kẹ pàlọ ẹmbàsì ní germany +491 762 227 3907 alájẹbọlájẹ bello canada +1 4.
0116-662-4929. Femi Akiniwa, Nigeria. +234-708-165-1204. Eshe Pupo.